Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. mo ṣe tán mo fẹ́ àwọn ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ ló kan àyà mi tó sì ṣe mí lórí ẹni fẹ́ni tí ó dọ̀kan tá a gbára lé alábòsí láyà máa pẹ́ níbẹ̀ ó dájú. mo ṣe tán mo fẹ́ forin sọ̀rọ̀ foníbàjẹ́ o àfiwé lọ́rọ̀ mi àtúnṣe kó lè dá ní. ọlọ́run aládàá tó bá fi mí fọ́ ọ̀fẹ́ ni mo bẹ̀ ọba tó lè yẹ. alábòsí èyí ò sí àjọṣẹ́dẹ́gẹ́ mi kí ló ṣe mí ayé mi ọ̀tá máa yọ mí òkè ìlà ìgbẹ̀gbẹ̀. ẹ̀yin olólùfẹ́ orin mi ṣe rántí ṣá orin tí mo kọ́ ń gbà ń ní tá a jọ ń jó sí ojú lárí ní táìtù ẹ̀ tá a fi kọ́gbọ́n oníkọlùkù ń forin ọ̀hún ṣètò ọ̀nà wọn. ṣó yẹ kémi tí mo kọrin ọ̀hún ó gbàgbé ṣá mo gbàgbé ọ̀rọ̀ Yorùbá ló jẹ mí lógún. tó ní bá o bá gbàgbé ọ̀rọ̀ àná orin rẹ̀ ní bá ṣeré o ọ̀rẹ́ bá dọ́ta òun mọ̀kàn òun sì sún síwájú. ọlọ́run aládàá tó bá fi mí mo fọ́ fi mí kọ́ tán ọ̀tá ayé èmi alábòsí èèyàn bínú àjọṣẹ́dẹ́gẹ́ mi kí ló ṣe mí ayé. máa yọ mí òkè kí ó gbẹgbẹgbẹ. wọ́n wà nílé ẹ̀ka ló ń bọ̀ sí. ojú lẹ́bí máa bẹ̀rù ẹ̀ èmi ọ̀rẹ́ níbi ọkàn mi má ṣe gbẹ́ra lè nìyàn rọra ṣe inú ẹ̀dá ìyànjú lárí. adúlù gbogbo lè ní tí òfin náà rè. ojú la rí ẹni fẹ́ mi lójú bú mi lẹ́yìn mi ọ̀tá mi ni ẹni fẹ́ mi lẹ́yìn fẹ́ mi lójú mi o. ọ̀rẹ́ mi ni mo kẹ́ni kéni ẹni kejì pé o ẹ ṣé o ọkọ̀ àbá o. Queen of music ẹni láti ṣe mi tó sọ fún mi. ọ̀rẹ́ mi ni ẹni rire tí mo ṣe ètò pẹ̀gàn ire. ọ̀tá mi ni mo kẹ́ni kíni ẹnì kejì pé o. ẹ ṣé o ẹ kú àṣẹlẹ̀ àbọ̀ wá bá o. ẹni rojú mi tó sọ̀rọ̀ rẹ̀ mo kí yín ẹ̀yin lè yan mi o tẹ bá tún ti dé ìtẹ́ tún ti sọ̀rọ̀ ìbàjẹ́ o ayé yìí náà ní ìkọ́ yín mọ́. ẹni rojú mi tó sọ̀rọ̀ rẹ̀ ẹ ṣé o kí ẹ̀yin lè yan ọpẹ́ ni mo wá dá bá tó ti dé ilé tó ti sọ̀rọ̀ ìbàjẹ́ o. ayé yìí náà ní. òbí rere mi náà ẹni rojú mi tó sọ̀rọ̀ ire. mo kí yín ẹ̀yin lè yan gidi o. ẹ bá tún ti dẹ́yìn tẹ́ tún ti sọ̀rọ̀ ìbàjẹ́ o. ayé yìí náà ni irọ́ yín mọ́. ẹni rojú mi tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀ ire. ẹ ṣé mo dúpẹ́ o. ẹ̀yin lè yan mi. tẹ́ tún ti sọ̀rọ̀ ìbàjẹ́ o. ayé yìí náà ni irọ́ yín mọ́. ojú la rí àgọ́ láì lè mi jẹ́ ọmọ wọn léjì ìgbòmà ní mi o mo tún dé pẹ̀lú ọ̀rọ̀ mi àṣàyàn o táyé mọ̀ mímọ́ ní ọ̀rọ̀ ni o àkùkọ tó kọ nílé bàbá mi ọkọ̀ àdébọ̀ adìyẹ màmá ló jẹ́ o ọ̀gá ni mí káàbọ̀ orin ìkìlọ̀ ìwà o gbogbo ayé lọ́sì tí mọ̀ mí mọ́ yẹn àsọtì ọ̀rọ̀ ní jẹ́ kí ní àná nǹkan má bẹ̀rẹ̀ ọ̀rọ̀ níbi ìtajọ fọ̀rọ̀ sí o ọlọ́run dé tí omi ṣe síbẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ náà la ó sì fi gbọ́ o èyí tí mo mú wá ò tún gbọ́dọ̀ dìjà o káàkó bá tún ṣe ìwà ni o. ẹni rojú mi tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀ rẹ̀ kí ẹ̀yin lè yan ẹ̀yin lè yan mí gidi tẹ́ ẹ̀ tó ti sọ̀rọ̀ ìbàjẹ́ o ayé yìí náà ni. òbí rere mi iná tún lè mi jẹ́. Queen of music láyé mọ̀ mi sí o. èmi ò kọrin tí o
igi tó bá ń ṣòwò fún ni kò gbọ́dọ̀ dọ̀tí o ká máa fáìlì ká ẹ̀ ṣe ló dá o. ẹja tó bá mọ omi mọ́ra ẹ̀ pẹ̀lú kó dúró sómi kó má ṣe fẹ̀ gan sí o. ẹyẹ tí kò bá ní kọjá yé rẹ̀ òwe ni kó dúró sáfẹ́fẹ́ o afẹ́fẹ́ ti bá ṣírí ẹ o. adìrẹ tó fẹ́ràn láti máa jẹ nǹkan pupa ògùn náà ń bẹ nítòsí ẹ kìlọ̀ fún o. ló fi jẹ́ pé ẹni rójú mi tó sọ̀rọ̀ ìdùnnú mo kí yín ẹ̀yin lèèyàn mi gidi tẹ́ bá tún ti dẹ́yìn tẹ́ tún ti sọ̀rọ̀ ìbàjẹ́ o. ayé yìí náà ni irọ́ ìmọ̀ o. ẹni rójú mi tó sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ rẹ̀ mo kí ẹ̀yin lèèyàn mi o. ẹ ṣe o tẹ́ tún ti sọ̀rọ̀ ìbàjẹ́ o. ayé yìí náà ni irọ́ ìmọ̀. tọmọdé bá ti dẹ́gbọ́n ẹ dákun ẹ̀yin èèyàn mi kò ní yé máa dáràn òwe ní kí ló dé tá ayé fi kún fún wa tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ ṣálàdá pé ọ̀rọ̀ yìí o ọ̀tẹ̀ bá pọ̀ ká má fi irọ́ sí odidi ọ̀rọ̀ ni kò ní pẹ́ kò ní jìyà dàbò sí o èèyàn mi ṣó fẹ́ gbọ́ ẹni bá rojú mi kò sọ̀rọ̀ ire mo kí yín ẹ̀yin lèèyàn mi gidi tẹ́ bá tún ti dé ìtẹ́ tún ti sọ̀rọ̀ ìbàjẹ́ o ayé yìí náà ni irọ́ yín mọ́. ẹni rójú mi tó sọ̀rọ̀ rẹ̀ ẹ ṣé o mo kí ẹ̀yin lèèyàn mi o. mo dúpẹ́ o tún ti dé ilẹ̀ tún ti sọ̀rọ̀ ẹ ṣé mo ti dúpẹ́ irọ́ yín mọ́. àṣà dojú kọ máa di ẹ ojú adìyẹ púpọ̀ adéyíkáyé àṣà dojú kọ máa di ẹ ojú adìyẹ pọ́n kókó níṣẹ́ ló pọ́n bí iná. ènìyàn ṣàbúrú ọwọ́ ẹ̀tàn ló bá ní ká má ṣe bínú agbófinró ti wá gbàdí ẹ kò sáriwo mọ́ o. ẹ̀yin ni fífọ́ kẹ́dà tó lé lódìdí adìyẹ jẹ bí tẹnìkan ò bá bàjẹ́ tẹnìkan ò lè dá làṣà táyé ń dá. wọ́n lákùúkọ tí ò bá lè kọ kò sí lákọ ni ìbẹ̀rù dé láàrin ọ̀rẹ́ méjì ìfọkàn tó ò sí mọ́ o. rẹ̀mí lẹ́kún ayé lẹ́jà ṣàlẹ́jà gbọ́dọ̀ jẹ kó tó lè sanra ojú lárí dé pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá pé ẹ kó ti yẹ yín. ẹni rójú mi tó sọ̀rọ̀ rẹ̀ mo kí ẹ̀yin lèèyàn gidi o. tún ti dé ilẹ̀ tún ti sọ̀rọ̀ ìbàjẹ́ ọpẹ́ ni mo mú wá ẹ ṣe. ẹni kúrò ara mi ó máa ń tiro irọ́ ń parọ́ fúnra ẹni tó gùn náà yí padà ló bá bẹ̀rẹ̀ rìn ẹni yóò fẹ́ sọ wá dọ̀dẹ̀ ló bá ń panu kábàárà ṣeré tí wá dọ̀rọ̀ àrònú sí o kí ló dé náà kábàárà ṣeré tí wá dọ̀rọ̀ àrònú sí ẹ kú ojúmọ́ tí yí padà fi ká dé tanná kọ̀rẹ́ tó lè gba kíkọ̀ rẹ̀ ojúmọ́ ti mọ́ ọ̀rẹ́ ò sí mọ́ kárẹ́ ní ìbàdàn nìkan ló kún gbòòrò ṣe lè ayé ti yí padà ó ti wá dúkú ní èèyàn mi ṣó wáyé kó ṣẹlẹ̀ kó fẹ̀mí dẹnu. ẹni rójú mi tó sọ̀rọ̀ rẹ̀ ẹ ṣé o mo kí ẹ̀yin lèèyàn mi mo o. dúpẹ́ o tún ti dé ilẹ̀ tún ti sọ̀rọ̀ ìbàjẹ́ o. ayé yìí náà ni irọ́ ìmọ̀. bẹ́ẹ̀ bá ṣe lọ ni wọ́n sọ fún ẹ ojú lára ẹ̀bùrù láàyè ìkọ̀rìkọ̀rì. ẹni tó sọ máa tó bí làkẹ́jù kù múra ẹ̀pọ̀n alẹ́. akémájà ò sí mo fẹ́ kẹ́ mọ̀ tóró dán mi lójú. bẹ́yìn ká wọn àwọn ò ṣe yọ̀dànù ibẹ̀ ni ó san sí. ṣùgbọ́n bẹ́yìn ké tí ò wúlò mọ́ kó sọ́dọ̀ di nìyẹn o. ó yá tẹ́tí ọ̀rẹ́ má gbàgbé pé ẹni mọ̀tàn òun á wà mú pamọ́ pé lágbájá ò bá ti gòkè ga ju ti tẹ́lẹ̀ lọ. ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ nìkejì ẹ̀ òun ló gbé ṣubú orúkọ tó ipò mọ́ ìtàn láyé fún ẹyẹ. ẹni rójú mi tó sọ̀rọ̀ rẹ̀ ẹ ṣe o mo kí ẹ̀yin lèèyàn mi ẹ̀yin o. èèyàn gidi tún ti dé ilẹ̀ tún ti sọ̀rọ̀ ìbàjẹ́ o. ayé yìí náà ni ìmọ̀ ìmọ̀. àgbà ní jẹ̀bi ọ̀rọ̀ àgbẹ̀ ní jẹ̀bi omi ẹ̀tẹ́ tí yín kẹgbẹ́ o àgbà ní jẹ̀bi ọ̀rọ̀ àgbẹ̀ yóò jẹ̀bi omi o omi ẹni tó rán ọmọ níṣẹ́ kíṣẹ́ kó má retí ìsìnkísì ni o ẹ̀dá ti gbàgbé porúkọ rere sọ́jú wúrà fàdákà lọ àfàpótìrọ̀rí kò lè gbádùn oorun tó bá dalẹ̀ ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ kò ní lè rẹ́ nìkan àbáṣeré mọ́ àmì tó bá ti dé ẹ̀kára nílẹ̀ tóró ti mú rọ́mọ́ o ohun wíta ò bá bẹ̀rẹ̀ ló fẹ́ yọ ẹlẹgbẹ́ ọ̀rẹ́ ṣòtítọ́ kódà bókòrò tó bá ju wọn lọ ohun orí tó ṣòro
ojúlárí dòdò kì í tán ní kiri arúgbọ́dọ̀ tán lóṣogbo kòrò kí wá. ìpẹ́kẹ́ ò gbọ́dọ̀ tán nítorí tí kò sí Ìbàdàn. òtítọ́ ò gbọ́dọ̀ tán bó ti wá wọlé káyé ó dàgùn tó ṣe bí ọ̀rẹ́ kan ló kọ̀ rẹ̀ pé kó máa bọ̀ nílé. láti ìlú kan tí ọ̀rọ̀ lọ́rùn tó ti ń gbà yẹn níra. ọ̀rẹ́ délé wọ́n sowọ́ papọ̀ wọ́n fi mọ̀ ṣọ̀kan o. jíjẹ mímọ́ bá ti yí padà ìrọ̀rùn wọlé ayé wọlá ẹni tajòdè máa ra lé lára. wọ́n wọlá ẹni wà nílé mẹ́ni tó tajòdè. lẹ́yìn àsìkò kan tí ó pẹ́ púpọ̀ ìjà ìlara dé. ẹ̀yin ọlọ́gbọ́n o ọlọ́gbọ́n ayé ẹ̀yin ọlọ́gbọ́n tẹ̀ ń bá wa bọ̀ ẹ̀ máa bá wa ká lọ. ẹni rojú mi kò sọ̀rọ̀ rẹ̀. ẹ ṣé o ẹ ṣé o mo wá dúpẹ́ ní ẹ ṣé. lẹ́ẹ̀ tún ti sọ̀rọ̀ bàjẹ́. ẹ̀yin èèyàn mi ìtàn tá a bá bọ̀ ẹ wo ibi tí ó yọ mí. ẹni tó wà nílé ti ránu gbà owó ń wọlé. ẹni tàjòdè wọ next level ìdẹ̀ra ti dé o. àwọn méjèèjì tí ń ṣiṣẹ́ papọ̀ wọ́n ń rọpẹ́ dá. olóore fẹ́ràn láti máa sọ̀rọ̀ gbéraga. àbí ká sọ pé ó fẹ́ràn láti máa sọ̀rọ̀ ìrègùn o. ọ̀rọ̀ ẹ̀yìn tọ́lọ́run mi ò fẹ́ ìyẹn ló dún ní. ẹni tàjòdè ló ń kí ni lọ kókó dákun ó jáwọ́. wí títí tí nígbà tí yóò kọ ọ̀rẹ́ bá pinnu pé. ó ní wọ́n lọ wọ́n fiṣẹ́ sílẹ̀ mo máa dá dúró. òbí rere wọ́n lọ wọ́n fiṣẹ́ sílẹ̀ mo máa dá dúró. aráàlú gbogbo wọn ní lọ́kàn pé tó bá lọ pẹ́rẹ́ ìyá tó jẹ tó ṣẹ́kù lájò òun ló fẹ́ lọ jẹ o. àlejò lọ dáṣẹ́ ẹ̀ sílẹ̀ ló bá dá dúró. owó dé òkìkí ẹ̀ tún kàn ọ̀làǹrẹ̀wájú. olóore bá yípo padà ló bá darúgún. jíjẹ mímu bá ti yí padà ìnira wọlé. ìyẹn ni pé òótọ́ tó faranù ló jẹ́ kó jayé rí. ìwọ ọ̀rẹ́ mi tó o bá dà mí kí ló rò pé ó ṣe mí ná. ó dára tá a bá ń ṣọ̀rẹ́ ká ló fẹ́ máa ní o. ojúlárí ẹni ṣàbòsí o ẹni ṣàbòsí ní kòkòrò jinlẹ̀ àfi kó tún bá. ẹni rojú mi kò sọ̀rọ̀ ẹ ṣé o. mo kì í ní ẹ̀yìn lè yọ mí o. mo wá dúpẹ́ ní ẹ ṣé o. sọ̀rọ̀ ìbàjẹ́ o. ayé náà ní ìrọ̀yìn mọ́. àmì náà jà mú fọlọ́run aláṣẹ gbọ̀kànlé mi dákun má fi mí sílẹ̀ táyé ó fi tán. Ọlọ́run aláṣẹ gbẹ́bẹ́lẹ́ mi dákun má kọ̀ mí sílẹ̀ táyé ó fi tán. ojúlárí mo fọlọ́run aláṣẹ gbọ̀kànlé mi dákun má kọ̀ mí sílẹ̀ táyọ̀ fi tán. Ọlọ́run aláṣẹ gbẹ́bẹ́lẹ́ mi dákun má kọ̀ mí sílẹ̀ táyé ó fi tán. iṣẹ́ tí mo bá ṣe. Àlùbáríkà tó pọ̀ sí i. iṣẹ́ tí mo bá ṣe. Àlùbáríkà tó pọ̀ sí o. jẹ́ kí n ra àánú gbà. Àríwá pẹ̀lú gúúsù o. lórí kú mẹ́rẹ̀ẹ̀rin ayé ọ̀fàánú ẹ̀ wá mi kàn fìrè wá mi rí. Ọlọ́run aláṣẹ gbẹ́bẹ́lẹ́ ṣe gbẹ́kẹ̀lé mi ò sílẹ̀ táyé ó fi tán. ojúlárí mo bá èmi fún ẹ Ọba tó ṣẹ̀dá torí pé o mọ̀ mí mọ̀ nú mi. èrò tí ń bẹ lọ́kàn mi. ohun tí mo fẹ́ ní kí n la. Fàdùn tó pọ̀ sáré. ojúlárí tó rálá kan tí ń ṣe kó fọdẹ. Ìpínlẹ̀ ó ṣe rere kò jẹ́. má ṣe mí bí alákan o. Ṣàánú ayé mi. jẹ́ káyé rí ìkẹ́kọ̀ọ́ tí wọ́n lára mi o. àwọn tòró mi pín o ò kàn rí mi kọ́ fọ́. ọ̀pọ̀lọpọ̀ àlá ṣé gbẹ́kẹ̀lé mi o. táyọ̀ mi tán. gbogbo ló ti mọ bá tó bá ti wá gbẹ̀yìn. ọlọ́fin mi lọ́kàn balẹ̀ o. má ṣe mi lọ láṣẹ tì. àmì náà jẹ́ kórúkọ mi rọ mi. ọlá tó ṣe fún mu wọn mọ̀ pọ̀ ọmọ àmì náà tó. má ṣàlàyé ìjọ́bù ẹ̀ fáwọn ọmọ tí mo bí. ṣe gbẹ́kẹ̀lé mi ò sílẹ̀ táyé ó fi tán. ọlọ́run má fọmọ tí mo bí gbogbo. ẹbí àtolólùfẹ́ mi. kò sì má pa mí fún wọn. tẹbí tará tójú lu mọ́. ó sì bá wà gbalẹ̀ gbọ́dọ̀. ọlọ́run ṣọ́ wa ní ìbẹ̀rù. ṣòwò làkọ́dá ojú òní mi lórí. ṣe kẹ́kẹ́rẹ́ mi o.
látàná yẹn mo rí pé ẹ ti lọ́wọ́lọ́wọ́ tèmi tí mo tún ṣe dandan ṣáni ọgbà. ìdíwú ní ṣẹ́jìbù lákò Fi mi lọ́kàn balẹ̀ ó ti ní kí n ké pè rẹ o ó má dá mi lọ́wọ́. ó ti fún mi ní fóònù nọ́mbà tí ó wà níbí parí ìwọ ọ̀rẹ́ mi sáré wá gba nọ́mbà wọn. Èyí tí mo fẹ́ bẹ̀rẹ̀ àṣírí Ọlọ́run ni. èyí tó pa láṣẹ. 24434 òun ni nọ́mbà tí mo sọ gbìyànjú kó pe nọ́mbà yẹn sátìrámọ́nì ló máa gbé. ojúlárí jẹ́ kí n túmọ̀ ẹ̀ abudulayi mr rẹ̀mílẹ́kùn aníyíkáyé láyé fún mi abdullahi orúkọ tuntun sórí tó alákọ̀ọ́kọ́ ṣubú iná ń pè bẹ́ẹ̀ fọ́tò sí kejì zúrí náà ni o fọ́tò sí kẹta aṣí iná ń pè yẹ o tírí tó tẹ̀lé ẹ o ṣe bó ní magribi fọ́tò sí kẹyìn ṣòṣàní ṣayé o wákàtí márùn-ún bá pé ojúlárí mo kọrin pé mo fọlọ́run àlá ṣe gbọ́kànlé mi mo ti jìnnà sí ń tọ́ ọlọ́run pọ̀ pátápátá. Àbòsí tẹ̀rí ẹ̀ nínú ọlọ́run ni o má ṣe mi lálá àbòsí o. Torí pé alábòsí kì í jèrè. Alábòsí ò ní jèrè. Alábòsí bá ti lè jèrè. Ó kàn ń rìn ní wùwà èrè láyé. alábòsí kò ní jèrè alábòsí ò ní jèrè tálábòsí bá ti lè jèrè ó ti bọ̀ lọ nírọ̀ lórí ẹni wà ìrìnláyé. Alábòsí ojú ẹja. Alábòsí ojú ẹja. Sọ̀rọ̀ pé kọ́lọ́ mi lọ́kàn. Ó ṣe bí tó ló bá ń dàrú. Ẹ̀sọ́ kan sì fẹ́ni tó ṣe yìí àfi kó gbà bí. Money amila soliya. Money amila soliya. Balina pusi. Balina pusi. Ẹni ṣe dada agbẹ̀san. Ẹni bá ṣe kan agbẹ̀san ìkà. Lolúwàrí. Yorùbá ti sọ̀rọ̀ wọn pòwe o. Wọ́n lẹ́ni tó pé kòtò kó má ṣe gbẹ̀jì. Gbẹ̀jì ó gbé fún bẹ́jì síbẹ̀ mọ́. Tó bá jọmọ rẹ lọ́jì sínú ẹ̀. Ẹyẹ kan bẹ tí Yorùbá ń pè ní. Akẹ́rọ̀lẹ̀ ẹyẹ kan tó ní kọ́lọ̀ tó rẹwà. Bó bá bá gbẹ̀gbẹ́ lè nu àgbẹ̀ ń dùn ní. Bó bá bá gbẹ̀rù kò kọ ọ̀gbìn abájẹ́ o. Kò ṣe súnmọ́ kò ṣe jìnnà sí. Ẹ̀yà gbọ́dọ̀ o lákàbàgebè ọ̀rẹ́ alábòsí. Alákàbàgebè ọ̀rẹ́ alábòsí o. Arójú ẹni sọ yìí tó lè dá o. Tó bá di lẹ́yìn wọn sọ̀rọ̀ láì dá. Gbogbo alábòsí ti lórúkọ lọ́dọ̀ mi. Ẹ̀yà gbọ́dọ̀ o. Ìwọ rẹ̀ mi dákun má wo bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi dákun má wo bẹ́ẹ̀. Má ṣe gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run mi. Wọ́n ní ọ̀rẹ́ pẹ́sẹ́ ní tó lè ṣe. Ọlọ́run ọba kì í ṣalábòsí. Ọ̀rẹ́ mi gbé mi lẹ́sẹ̀ òun fayé yọ̀ mí o. Ó lẹ́nìkan ti là láyé ó sì lu. Ojúlárí àsìkò tèmi náà rè o. Ká má fọ̀rọ̀ gùn lójú eléni ní ẹ̀dá. Mo dájẹ́ o. Ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ ká jọ jìnnà ṣàbòsí o.